Mo gbé kékeré sí dodo tẹ wá gbé kékeré sí ní àgbà òṣèlú tó kù. Wá sí respect kẹ̀kẹ́ máa bá wọn mọ́. Sáà gbẹgbẹgbẹgbẹgbẹ. Tó bá ṣí ẹ̀gbọ́n tó bá rẹ̀ máa fún un. Kí ló dé tó báyìí? Ẹ bá mi ń bí. Ẹ tó la rílẹ̀ bí gbòòtò àjà kẹ́tẹ́ bá ti gbọ́ bí gbòòtò ẹlẹ́mu. Ṣé ẹ bá mi ń bí? Ẹ fọ́ kí àrọ̀ yín ṣòfò. Ọkọ̀ èmi ló yé ibi tí mò ń pọn mi sí èmi ló yé bí ọ̀dẹ̀ kún mi ò ní stop ẹ̀. Ẹni bá ń bẹ̀ ní wèrè èèyàn yìí. Ìgbà òṣì àgbàlá dáadáa. Ní ọ̀rẹ́ tó rọ̀mọ́ inú yín jù. Ẹ gbére mi. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́rù mi. Èèyàn ní ìlànà àgbàlagbà. Ìyànjẹ́ ni. Omi lọ yọ yìí. Òde kára gidi rárá. Ó wà ní odò rẹ̀. Omi ọ̀yọ́, omi yọ kékeré. Ó dẹ́ kó omi ń yọ. Ẹjọ́ ṣé kò sí láti bí aago méje àárọ̀ ni mo ti rà nígbà tí mo sọ ni bí aago mẹ́rin kí ló ti apọ́nmìta níyìn. Mi ì sàpọ̀nmìta. Ṣé omi tí mò ń pọn ọ jẹ mí lógún kan o? Ó jẹ mí lógún kan o. Sọ mo gbọ́dọ̀ gidi mo gbọ́dọ̀ fẹ́ béèrè tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ ìsìn ẹ̀ fẹ́ béèrè àdúgbò tẹ́lẹ̀ ni. Ẹ wá sí omi. Táwọn bá àwọn olórí búkú ọmọ yẹn wọn ò jẹ́ kí n pẹ́ mi láti ẹ̀ka tí mo ti wà ń bí. Tẹ́ ń bá bàbá àwọn ọjà tẹ́lẹ̀ wọn bá mi jà. Ẹ wò jẹ́ kí n sọ fún yín. Kò sádùúgbò tí mo gbé torí omi wọn fi máa ń lé mi kú o. Kọjá lọ síbi tẹ́ ń lọ kẹ́ mọ́ di èmi lọ́wọ́ o omi ìgbọ́dọ̀ kún o. Nínú ilé mi ẹ fẹ́ kọ́ mi ọ̀dọ̀ wa gbẹ ni. Ẹ má fi ti ń kó bá mi o. Ok ẹ kì í ṣàpọ̀nmìta. Mi ì sàpọ̀nmìta. Mo ti gbà ṣé ọ̀n tó gì ń lé yín ni. Ìyá mi ò so gì bàbá wọ́n mẹ́ta mi tó bàbá yìí. Béèrè ìlú torí káwọn olórí bu ọmọ ẹ tó máa bí. Ìbò tó kìkì tó bá yìí. Látàgbé méjì. Ẹ má bínú èmi ń kọjá lọ ni mo rí tẹ̀yìn àti ọkùnrin tó lọ sí ìlú ọ̀pá. Ó yà mí lẹ́nu àtàrọ̀ mo ti dúró síbẹ̀ láti aago méjì àárọ̀ ló ti ń pọn mi ẹ wá aago mẹ́rin wọ́n ṣe mí ní káyìí fi pé níbo ló ń pọn mi sí. Ẹ wò ọ̀rọ̀ rẹ̀ ò yé mi bọ́rọ̀ rẹ̀ bá yé mi dáadáa kò ní mọ̀ ẹ́ lọ àti lẹ́nu rẹ̀ ó yé yín ni bó bá yé yín ni ẹ ní máa sọ bẹ́ẹ̀ ẹ̀yin ẹ wò ẹ wò bí tó ń pọn mi sí. Inú ajáde apẹ̀rẹ̀ ló kọ́ mi sí. Ìyẹn ni pé ọdún mẹ́wàá òní kò tí ì kù bó ti jẹ́ nìyẹn ẹ wò ó ìyìn tí ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ ní káàkiri náà nìyẹn àṣedànù lọ́pọ̀lọpọ̀ ń ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe kò sákòjọ ó dà ẹ̀jẹ̀ bí léèrè iṣẹ́ káràkátà àtẹ̀yìn máa ń ṣe nítorí ọdún mélòó tẹ́ ti ń ṣe báyìí. Ó ti tó bí a bí 15 years. ọdún mẹ́ẹ̀ẹ́dógún ẹ̀dẹ̀sẹ̀ gbélé mẹ́rẹ́ǹtì. Kódà kan wọ́n tó fi mi jẹ chief tenant. Ẹ kò rí ìyẹn náà dáa báyìí ṣé bẹ́ẹ̀ ṣe wà ẹ ti rìn lọ sí báńkì kẹ gba bíi ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta bíi 50,000 jáde mẹ́. Gbígbà ó
ọdún mẹ́ẹ̀ẹ́dógún tẹ̀sí ti ń ṣiṣẹ́ rẹ̀ á jẹ́ pé èmi náà ní wọ́n ṣàṣedà lákòójọ iṣẹ́ ọdún mẹ́ẹ̀ẹ́dógún kó má ṣàkójọ tẹ̀sí bẹ́ẹ̀ lé mi rẹ́ǹtì ẹ wò bẹ́ẹ̀ bá múra kẹ́ ẹ gbàdúrà àtàlùkẹ́ má ṣe lásán tẹ́ fi ó ti jẹ́ nìyẹn ẹ múra o kẹ́ ẹ bá lè bọ́ lọ́wọ́ ògùn sí ìdàgbà kí n ti sọ yẹn káàkiri náà nìyẹn o ó ti jẹ́ nìyẹn sọ kí mi ní mò ń kọjá lọ mọ́ rí yín ẹ wò mo rí yín náà èmi ń lọ tèmi o ó dà o. àdúrà ló ń sọ gbogbo ẹ gbàdúrà. mi dúró bí wòlíì mo pàṣẹ sí ayé rẹ ìwọ ọkùnrin ìbádá kó sàmì obìnrin ìbádá kí wọn náà sàmì mo parí àṣẹ gbogbo ọfà ṣẹdànù èyí tó ń gbé nínú ẹ̀jẹ̀ rẹ lórúkọ Jésù iná kò ti jáde o bẹ́ẹ̀ ni gbogbo májẹ̀mú táyé bá ọ dá pé kó o ṣiṣẹ́ pé kó o má làkójọ májẹ̀mú tí wọ́n dá fún ọ èpè tí wọ́n ṣẹ́lẹ̀ ọ lórí pé tó o bá ṣiṣẹ́ kí gbogbo ẹ̀ sáà máa bọ́ sófo ni lórúkọ Jésù májẹ̀mú yẹ kó lọ́nà lára rẹ o láti òní lọ agbára tí ń bá wọn rìn àjò tó o fi ń ṣàṣedànù lónìí agbára yẹ kó pa àlẹ́yìn rẹ lónìí iṣẹ́ tó o bá ṣe ọ máa mẹ́rẹ̀ wá bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tó o lákòjọ lórúkọ Jésù wàá bẹ̀rẹ̀ sí lákòjọ látòní lọ eléyìí tó o bá dáwọ́ rẹ lé ọ máa dọwọ́ fún ọ ìyà ò ní jẹ ọmọ wàá dẹ̀ ṣeré ẹ̀mí àṣedànù kó kó nínú ayé rẹ o ọfọ àṣedànù kó gbiná dànù wàá rọ́nà àbáyọ ilẹ̀kùn máa ṣí fún ọ ọkùnrin iṣẹ́ rẹ máa di ńlá ìwọ ọmọbìnrin àdáwọ́lẹ̀ rẹ máa dọwọ́ o ò ní jẹ gbèsè ìyà ò ní jẹ ọ èyí tí mo sọ lónìí bí wòlíì kò ṣẹ bẹ́ẹ̀ ẹ̀dá tó bá takò ẹ̀mí rẹ ni ó fi di ògo rẹ máa yọ ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ ògo ni Ọlọ́run lókè ọ̀run Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù máa ti ìdákẹ́ àdúrà bẹ́ẹ̀ ni torí ayé yìí ibùgbé kan ní o ò ní ṣàṣedànù. Ayé Anne oh Anne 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 oh Anne Anne oh ẹ fura ẹ fura oh ẹ fura ogun ayé ẹ fura oh ẹ fura ẹ fura ogun ayé lè ó lè òkòkò ẹ fura ẹ fura oh ẹ fura ogun ayé ẹ fura ẹ fura ẹ fura ogun ayé lè. ọmọ adarí ń wo ẹ tẹ́tí.